Ìjẹ̀ṣàré arógunyọ̀ Yèsù gbọ́dọ̀ fọwọ́ bọ ọmọ òbòkun. Ìjẹ̀ṣàré arógunyọ̀ Yèsù gbọ́dọ̀ fọwọ́ bọ ọmọ òbòkun. Ẹ máa ń kọ́ lọ́jọ́ ìbí o. Ó pé ogójì ọdún ta ni mò ń ké sí. Mo ló pọ́gójì ọdún lónìí ta ni mò ń palantia o. Aminat aláìtàn àyà ẹ̀bù olúwa owó ṣèkà náà mò ń pèrè gangan o. Yèyé Olúwabùnmi ọlọ́kọ̀ Olúwabùsáyọ̀ mi. Màmá Olúwabùsọ́lá mi gangan ni mo ṣe tún yáyá mo tún yáyá bóde o. Atukọ̀ òfurufú mi wọ́dà náà. Mo ní ìrìn àjò yá mi wáyé ó di léèdì wọ́n gbé bí mi lọ́mọ gangan o. Mo nílé ṣáyà wáyé o nílé àwọn bàbá mi gangan o. Aminat ọláìtọ́lẹ̀ o máa kí o bí ológun ẹrú o. Mo ní máa kí ọ bí oníwẹ̀fà ọdún. Kúnlẹ̀ ọmọ Ìjẹ̀ṣà òṣèré ọmọ Atẹ́nígbọ̀lá o. Ọmọ ẹlẹ́ni àtẹ̀ká ọmọ ẹlẹ́ni ẹ̀wọ̀nlẹ̀. Ìjẹ̀ṣà kírìdì ìṣáná ilé làárọ̀ wá tí múná roko Ìjẹ̀ṣà mọ́dọ̀ apá ànàdà. Iyán ló ń jẹ Ìjẹ̀ṣà o. Ọmọ olóbì kan wọ́wọ́ tìrì wọ́ ọmọ olóbì kan wọ́wọ́ tìrì wọ́. Èyí tó bá bá ní ṣọ̀rẹ́ á lọ sẹ́nu. Èyí tí ò bá bá ní ṣọ̀rẹ́ ẹranko igbó á fi ṣóúnjẹ jẹ o. Ọmọ Ìjẹ̀ṣà ọmọ olóbì mẹ́rìndínlógún o kékèké bàbá yín ló ní ìgbàjọ o. Èyíkéyìí orí lọ́jà ọ̀rá fún mi wálé. Ìjẹ̀ṣà kékèké o Ìjẹ̀ṣà kékèké bí ẹni fi láàkì lé ní lọ́wọ́ o. Báwo ni wọ́n ṣe ń kí Ìjẹ̀ṣà tó fi ń fúnni lóòbí tó gbó? Mo ní báwo ni wọ́n ṣe ń kí ọmọ wa tó fi ń fi kóńdó tì ní o? Báwo ni wọ́n ṣe ń kí bàbá yín tó fi ń fi ilé iṣẹ́ gbani lẹ́nu? Ó kì í pé ọ̀kí bá ń pè báyìí náà o. Bí n bá pè Tẹ́nígbọ̀lá òṣèré ọmọ onílé òbí ṣèjé. Òṣèré ọmọ olóbì ṣẹ̀fà ńlẹ̀ o ọmọ olóbì mẹ́rìndínlógún o. Wọ́n á máa fún ni lówó mo ní Ìjẹ̀ṣà máa fún ni lóúnjẹ. Wọ́n lé kí Ìjẹ̀ṣà kí n máa gbòbí tótó. Aminat aya ẹ̀bùn olúwa owó ṣìkà mo fẹ́ gbòbí tó gbó lọ́wọ́ rẹ̀ gangan. Ògúnjà Haúsá ògún kó kán. Ògúnjà Ìjẹ̀ṣà kúrò bí kóló. Ìjẹ̀ṣà lógun tí ń jà ní tí gbapá ẹ̀ ni. Ìjẹ̀ṣà dúdú lẹ́gbọ́n pupa lábúrò. Òdúdú mo kọ́ fọmọ fún o ọjọ́ inú bí dúdú ó nà ọmọ tí mo bí. Mo gbọmọ lọ́wọ́ dúdú mo fi fún pupa. Ìran Ìjẹ̀ṣà ní sí tòlótòló. Ìran bàbá wa ní sí pẹ́pẹ́yẹ o. Ó ṣọdún èyí o ti ṣe iná o. Àṣeyí ṣàmọ́dún aṣàmọ́dún ṣẹ́mi sí lágbára Ọlọ́run aláwòrán bí o. Ó ti ṣogójì o máa ṣọgọ́ta lágbára bàbá mi òkè. Mo lọ́wọ́ máa ṣọgọ́rin o máa ṣọgọ́rùn títí tó fi máa dé ìgbà. Àṣeyẹ lálákan mi ṣepọ̀ àṣeyọrí lòun máa ṣe. Ó ní ìjẹ bàjẹ́ ó ní ìjẹ bàjẹ́ ó ní ìjẹ kóró lórí ọmọ t'Olúwa fi fún ọ. Ó ní ó máa nírí ibi gàgàgà nílé ayé rẹ. Ẹ̀mí rẹ̀ àgùn lágbára Elédùà. Ó máa fọwọ́ pa irun ó máa fèrè igi ju òbí. Àṣìmí nídìí oníṣẹ́ nídìí ní ibi ẹrù rẹ̀ gangan. Ọkọ òní kú mọ́ lórí òní kú mọ́ kan lórí nǹkan. Òní tanná wo sáré ọmọ lágbára bàbá mi òkè. Ó ti láyọ̀ náà o ìkorò onídàpọ̀ má dùn rẹ̀ lágbára bàbá mi o. Òwe ló ní kó bí kú dànù. Òrógbó ló ní kó gbó bí olúgbógbó tí gbó ní kó gbó bí olúgbógbó tí rí gbò. Ọ̀bẹ níbẹ̀ ṣù ọ̀tẹlẹsẹ̀ á sì máa bẹ náà wò.
Níre níre lójú owó rí o, níre níre lójú rẹ̀ ó máa rí o gangan. Fún mi akéwì iṣẹ́ ìhódà kẹ́lẹ́ o. Mo wá padà sílẹ̀ wọn bàbá tó bí mi lọ́mọ. Ìjẹ̀ṣà náà ni mo ti wá níbi orísun omi ìyè fún gbogbo ilẹ̀ kí ilẹ̀.